Olakunle ore mi. Ah. Dakun sumo mi ni ayin o. Laye mi ore mi. Ah. Wo. Olakunle. Ore mi mu mo lore o. O se mi gan gidi ni. Opolopo ewo ati aya re ninu oko ogede mi yi. Ti ki ba se wa ti yawo re. Melo ni ajo ki aya mi gan le se. Olaye mi ore mi. Ah ah, ko tope. Awu. Ki la wa fun ra fun. Ah sa ni bura wa je. Wa le mi. Ile to lo o. Ah. Awon po aya mi. Mo nbo. O ku die. Wo, Olakunle ore mi. O gba. Owo ni be nbe. Ati padi ogede 25. O nbe ni be o. Jo, da ko mo ba gbe lo. Iwo ni mo fe fun. Ah. Olayemi. Elewo re. Laduro owo ta pa latoni. Kini ki fi se? Ati pe kini ki fi padi ogede 25 se? Olakunle, e le mo bo je. E si le fi didindin. Koda, e le fi se lubo. Te ba bo moru. To ba pon ferefe, e le fi se boli. Laduru gbogbo inawo ti mo no wa lorun mi. Se on to fun mi ni. Olayemi. Ika mo ni o. O daju si ni o pelu. Owu. Ki la gbe ki leju. Ki la gbe ki loju. Ani oni suru. Suru bi ti bawo. Abi nkan rolu o ni. Mo si se bi akun lo ta ro. Wa gbe owo ki lele, owo da ko mu. Wo. Ah, nigba ti se pe ogede ti tan ninu igbo. Ani wo ati iyawo re ke si ba gba ba un. Ah. Abi kan mu ara. Ijole ha karo le o baba agba mi olaye mi ore mi fe so mi do nko palapata o fe so mi deru re o ti fi nu mi je ti pe ti mo farada fun o fe so mi deru re patapata ah ah e ki lo sele gan o ye pasa mo oro e se baba lati bi kan odun bi meta seyin bayi ni mo tin ba olaye mi ore mi sise nu oko re to je si je pe lati gba na lo ti fi seleri fun mi wi pe to n ba ti ta ogede loko o ma fun mi ni owo lati gba lo mo si se kara kara loko na lati gba de igba mo si salaye fun gbogbo on to wa lorun mi sugbon nigba ti ato ogede loni gbogbo to ma fun mi gbogbo idakomu ati bi pa di ogede melo kan lo si fun mi sugbon loni ibai ta gbogbo owo ta pa patapata lo tu wa kaka ko kan so fun so lo tu gbe owo idakomu le mi lowo mo si wa wo wi pe no mo gba bi kotiko pe ki ojuma ti mi akuku fo na ko ja si ku ba lo ba fi soro na di kaka ke ku ma je sese la fo na se ba bale baba ta to se ton oko ore bale mi yo ti gbo fo ajo ke yawo re ko mo gbe laba igba ta n seru won ah ah olaye mi o se ajo baba lajo tan bayi ba mo yo ke se wa omo luabi o e se suru o e je ka gboro lenu olayemi na ka ma ba wa di agba osika kara o le baba eyin agba le ma npa lowe wi pe atokere ni oloju jiji nti ma mu ekun sun eyin agba le pe omo ti ko ba ni ya ki le gbo eyin
yo ye Olayemi apa mi emi ati Olakunle ore mi lajo pinu lati lo lati le sise oko ke a mejeji ka le ba jeyan lawujo be ni agbe loba ise to da leyan layo kini se bi se agbe gangan ni edu agbele wa lowo o ni a ma tule gbogbo ise to ku ayo juran ni wo eledu wa se gbe lowo baba nla wa nu eh si se suru e ja gboro lenu eye a si jijo pinu yi emi pinu lati mu ise oko ogede o na si pinu lati mu ise oko ti ope koju bi odun kan o le die ti ore mi sakiyesi wi pe ogede mi tin gbomo lo bere si ni ya lodo mi ko si si igba to ya lodo mi ti won o fun le ogede ti yo gbe lole ko pe ko jina lo kuku pa oko ope re ti mo si gba nimoran ko lo boju to oko ope re sugbon oko o ni ogede tete ndo nje ju ope lo ka kuku jo mo je onje to ti dele ninu oko ogede temi yi ye mo gbe o ba le mi pa mi si se oni se la se la tojo yi wa e ti to fun mi ni pa oko ope rara ah eyin agba baale iko mo ti se mi e do pe mo wo mi ro a mo pe ni suru na o oro ti ni yanju bo o Jolayemi o pari oro re o e seun baba emi ti mo si mo inawo to dagbada wo mi lorun bi ewu kaya ato omo to jeun awon aburo pupo lo wa leyin mi koda aipe yin ni mo yese kan ile ti mo ko fun baba yawo mi mo si salaye fun ore mi sugbon kaka ti ba fi gba fun mi be ada lo yo si mi ninu oko se gboro balẹ o ti kole fun baba re o ti kole fun ana re eh ebi ti wo ti wan ba sise kini mo ri se ah iwo ta ti ba ni waju balẹ na e ma go o aya gba balẹ tanu mi e ma ya ki ti wa gbe ah ti yin o gbe amo inu oko ope yin ibe ni ti yin wa seun baba e wo baba se ri a ma pe ohun atoko re oro yi o je eko fun awon mi kan ba le ma pe okan ju wa o da bi eyan ba fori re le ti n sori olori eyekeye ni ma n gberu ori ba n lo oju kokoro okan ju wa ati aele ni suru ni mu ni fi oko ope sile to lo n joko sinu oko ogede o ba ti gbin ogede nigba to mo po o le ni suru oni kaluku lo ma yan ohun to fe do wole to si n se ah wo ore re o jebi o be ni ko jebi nitori pe se o be olowe ni ko be olowe ore boju to igbe to lu wa fi pe o ma je si se o ni se Oh,
Olorun ma ma je ka sise onise o. A se wisdom ni ta ba le duro ni ise wa. Ta de ni focus. Ola pe mo se para se aro ni o. Ah, that is begin again. Ko Olorun ma je pada se se aro. Ami o. Ewo, ami o to. Ko ni kaluku mo ise ti e, ko si gbajumo. Ko di mu sisin. Ami ni kan ko lo yanju oro. Ewo. Eleyi yo je eko fun gbogbo omo Olorun. Awon ojise Olorun. Ati gbogbo eni to ni erongba ohun rere kan. Eni to ni ilepa. Eni to ni iran lati din nkan kan. Laye wi pe o to o si ye ki o ni kaluku mura si ise re. Ko di mu sisin. Ko si ni afojusun. Lala isoju kokoro te elomina. Seri. Bi ona gboro ni ile aye wa ri. Opolopo ko ni rin ona. Opolopo ese ni rin. Amo ibi to ni kaluku nlo yato. Bi iwo loju wa ti sototo. Be ni ise tele dayan fo ni kaluku na sototo. Be si ni ipin ayanmo wa sototo. Onikaluku wa gbodo gbajumo eyi to ba se ti e eyi tele da ba gbele lowo lala isoju kokoro telomiran ewo bi agbado ni se telomiran o bo ba ti gbin leyin osu meta pere o do nje fun ko mo jeun lo ni be bi ogede ni se telomiran leyin odun kan ati bi osun die lo gede o do nje tun no si mo jeun lo amo bi igi ope ni ise telomiran bodun merin si marun o ba koja ko le ro nje lori igi ope amo olope o wa gbodo mo jowu ologede ologede na o si gbodo jowu alagbado ko ni kaluku gbajumo ti e nitori pe inu ise onikaluku lo onikaluku o ti ri je ko tera mo pelu afojusun wi pe ojo ola yo dara ko si mo sise re lo nigba to nje oko ope ba de tan yo po yo to yo tun seku nitori wi pe kanrin kan se ni yo mo je ere oko ope re lo ki oni kuluku eni ti Olorun pe to ran nise ko di ise ti Olorun gbele lowo ko ni kuluku eni to ni iran ati ilepa laye ko di mu sisin ko si mo sato lala ise oju kokoro tabi afarawe ti elomiran ki oko ti wa ko mo ba digbo ki abamo ati ekun ko mo ba gbeyin oro ati ko mi.